Ṣùgbọ́n nínú mi, ṣúra bẹ ni pé mo ti mọ Jésù fún ìgbà pípẹ́.
kunenye oruko ko afesero mi sa custom officer si ni pelu o ma wa si odo mi ni ose meji meji ni mi ko ni bi bayi mi o je ko o wa sodo mi lanu mi o mo idi ti mi o fi kunenye fe oni bosa o le ti pe to ti ma so fun mi bi pe cho ibe awo church ni o fe ka se nigba won ko won be mo ti salaye fun dikine street nigba ti won wa si odo mi. Sister Miji, you know just what you can do. Kuleke, kuna kile si church rara sa. Kile sa kuni be ya church lo wa mushi. Kuma wu ni yoko, ba ku si ya yifu. Bede biche ti wa shi, bube ba na ma wa ni duty. Se kule ba wa ko ma to be ojo mi. So ma mi lu. Si mo ba de ni ojo Saturday, tabi ni ilele Friday. Wọ́n máa ń padà ní ọjọ́ Sunday. Ṣùgbọ́n nígbà tí táyé bá wà, wọ́n máa ń padà ní àárọ̀ kùtùkùtù Monday. Sísá Mojé má bínú pé béèrè mi pọ̀. Tí Kúnlé bá wá bẹ̀yẹ, níbo gan-an ló máa ń sùn? Yàrá àbẹ̀ mi ni mà. Sísá Mojé, nínú ìwé Kọ́ríntì kejì orí karùn-ún ẹsẹ̀ kẹtàdínlógún, ó fi yé wa wípé bí ẹnikẹ́ni bá wà nù Kristi, ó ti di ẹ̀dá tuntun. Ohun àtijọ́ ti kọjá lọ, kíyè sí owó ti di ọ̀tún. Ẹni tí ó bá gba Jésù Kristì gẹ́gẹ́ bí olóyè àti olùgbàlà rẹ̀ gbọ́dọ̀ sá fún ẹ̀ṣẹ̀. Lóòótọ́ ọmọdé ni yín nínú ẹ̀mí, ṣùgbọ́n àkókò kò sí fún yẹn rárá láti bá ẹ̀ṣẹ̀ ṣeré, pàápàá ẹ̀ṣẹ̀ àgbèrè. Àgbèrè ni pé kí ẹni méjì tí wọn kò tíì fẹ́ra wọn máa bára wọn ní ìbálòpọ̀ gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Yàtọ̀ sí eléyìí, béèni tún fi yá pé nínú ìwé Kọ́ríntì kejì orí kẹfà ẹsẹ̀ kẹrìnlá wípé kí a má ṣe fi àìtọ́ gba dàpọ̀ pẹ̀lú aláìgbàgbọ́. Kúnlé ó jẹ́ aláìgbàgbọ́ ilé yẹ pé ẹ ti pin láti fẹ́ra yín tẹ́lẹ̀ ẹ̀ ń sì di àtúndí nísìnyí. Síwájú sí Jákọ́bù orí kẹrin ẹsẹ̀ kẹrin sọ báyìí wípé ẹ̀yin panṣágà àti àgbèrè ẹ̀yin kò mọ̀ wípé ìbárí ayé ìsọ̀tà ọlọ́run ẹnikẹ́ni tí wọ́n fẹ́ bá ayé yìí rẹ dájúdájú ó ti di ọ̀tá ọlọ́run. Ọ̀rọ̀ yìí tún wá le díẹ̀ sí pàápàá ní báyìí tó pé ìgbéyàwó yìí kun nǹkan bí oṣù méje ní ẹ láṣẹ wípé yẹ ká rí yín ká ẹsẹ̀ gbà yín níyànjú. Sísá Mojí, ẹ ti di ọmọ májẹ̀mú májẹ̀mú ayọ̀ ó sì di dandan kẹrin inú májẹ̀mú náà. Pásítọ̀, kí ni nǹkan tí mo lè ṣe báyìí? Ìkíní, Ọlọ́run fẹ́ kí ẹ kọ́ gbàgbé nípa ọ̀rọ̀ ìgbéyàwó yìí náà. Ìkejì, Ọlọ́run fẹ́ kí ẹ yan ẹyin sọ́tọ̀ kí ẹ sá fún àgbèrè. Ìyẹn ni pé ẹ ní máa ní ìbálòpọ̀ mọ́ pẹ̀lú Kúnlé. Ìkẹta, Dikine Sùtà máa wá sọ̀rọ̀ ìdí tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá di alẹ́ Friday, Saturday àti Sunday, ẹ máa máa lọ sùn lọ́dọ̀ mi. Tí Kúnlé wá sí ọ̀dọ̀ mi kọ́. Ẹ kọ́kọ́ sọ fún pé ẹ ti di ọ̀tún bí. Ẹ ṣàlàyé fún yín pé láti wákàtí ọ̀wọ́ yìí lọ, ẹ ò ní máa sun papọ̀ fún gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó. Ẹ má bínú sá o. Tí Kúnlé bá di ọ̀tún bí kọ́, ṣáṣì lè padà fi ara wa. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ Ọlọ́run, ẹ lè fẹ́ràn yín dáadáa. Ṣùgbọ́n ní àkókò tí ẹ wà yìí, mo fẹ́ kí ẹ yẹra díẹ̀ fún ọ̀run náà kí ẹ túbọ̀ máa ka ọ̀rọ̀ Ọlọ́run, àdúrà gbígbà àti ìgbé ayé mímọ́ nínú Jésù Kristì. Ṣé ọ̀run yín dáadáa sí Tọ́mọjí? Mo ti gbọ́ sà, ẹ ṣeun gan. Mo gbàgbé pé pẹ̀lú gbogbo àdúrà yín, Ọlọ́run fún ara wọn wá wá ọ̀nà àbáyọ sí gbogbo àwọn ọ̀rọ̀ yìí. God bless you, my sister. Amen. Ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù. Mojí, kì í ṣe pé mo lòdì sí pé ọba Jésù. Ṣùgbọ́n ọ̀rọ̀ kí ló ń fẹ́ kó ló lé lórí dáadáa. Bí ìgbà tí ìwà tí Kúnlé ti ń bọ̀, wá fẹ́ fi Kúnlé sílẹ̀ torí pé ọba Jésù. Ó bá sọ pé Kúnlé sọ pé òun ò ṣe mọ́. Ìyẹn ṣe gbọ́. Àwọn pásítọ̀ ni wọ́n sọ pé kì í ṣe fi Kúnlé sílẹ̀ fúngbà díẹ̀. Wọ́n mú jí. Àǹfààní ilé ayé yìí. Ọjọ́ orí ẹ̀ ò kéré sí. Ṣé o rò pé rọrùn láti rí ọkùnrin bẹ́ẹ̀ yẹn? Tí Kúnlé bá lọ, là á kábàámọ̀. O tó bá fún wa pàdé ẹlòmíì. Ó lè jẹ́ pé ẹni tí ìwọ gan ò fẹ́ràn ni.
ṣùgbọ́n àwọn ẹlẹgbẹ́ inú mi máa ń sọ pé ọmọ ọ̀dọ̀ náà ó fọgbọ́n ṣe. Àwọn pásítọ̀ sọ wípé ó sì ṣe é ṣe kí Ọlọ́run ti gara rẹ̀ ṣe ètò ìgbéyàwó ìgbà tí kò lè kápadà fi ara wa. Kúnlé ti pé ọmọ ọdún mẹ́rìnlélọ́gbọ̀n. Kúnlé yìí ṣọmọdún mo jí. Tó bá da gbogbo ọ̀rọ̀ ìgbéyàwó rẹ̀ nítorí pé ó gba Jésù, Kúnlé ní kankan láti pàdánù. Á pọ̀ wá ọmọbìnrin mi nítorí ọrọ̀ àjọ ẹ lọ. Kúnlé á ṣèyàwó. Á fi ẹ sílẹ̀ pẹ̀lú àtúndí ẹ̀. Ṣeré ẹ̀gbọ́n mi àti mo ní ọ̀rọ̀ Jésù náà ló ṣe títí títí tó fi di ọmọ ọdún méjìlélógójì kó tó di pé ó rí ọkọ fẹ́. Ọ̀rọ̀ ló kàn bá a ṣe tó bìbèjì lẹ́yìn ìdádúró ọdún mẹ́ta bóyá ni ìbálọ́mọ láyé. Mo ti gbọ́ màá tún lọ bá wọn. Wàá tún lọ bá pásítọ̀ sọ àbí. Nǹkan tó máa ń sí mi lọ́rọ̀ ni àtúndí náà nìyẹn. Bàbá sọ ilé pásítọ̀. Bàbá sọ tọ̀ pásítọ̀. Ṣé ò tiẹ̀ wá ní ọpọlọ kan rárá ò tiẹ̀ lè dá lóyún. Ọlọ́run gbogbo yín lọ́wọ́ àti wọn àti pásítọ̀. Ọjọ́ tiẹ̀ ti lọ. Ti bá padà bọ̀. Pààyọ̀. Oh,
Sister Muji, I have a book who got here by his own. She can be by her, and you might do a session. To pass it up your uncle or a fairly came over the world. Can you come about to call him my one? The Baba walk by the end. We will not have a year for this. For second, I need to make it to recall him last. For sure, you know, you have any petty who lay my side every morning. Ṣùgbọ́n ká ní mo mọ nǹkan tí mo lè ṣe fún un kó má fi wá mọ́ pátápátá ìbáda. Ṣùgbọ́n nǹkan tó mu tí mi ò fi rí ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí, mo mọ̀ wípé ó máa wá ní ọ̀sẹ̀ yìí. Bóyá ètò ìdẹ̀lẹ̀ wá sí ọ̀dọ̀ mi, ká kú ìjọ ṣe iṣẹ́ òru papọ̀ ní ọ̀dọ̀ mi níbí. Má dẹ̀ dá bẹ́ o, ṣùgbọ́n àṣì máa mi ti ní lálẹ́ yìí. Ẹ ṣeun ma. Iṣẹ́ orúkọ ni mo ti ń bọ̀ èmi àti. Iṣẹ́ ọ̀rọ̀ ẹ̀mí kí ló sọ? Mi ò mọ̀ pé o máa wá. Ìgbà tí mi ti rí ẹ lọ́sẹ̀ tó kọjá, mo ti wò pé ó dẹ̀ di ọ̀sẹ̀ tó ń bọ̀ ni. Kí ló dé tó ṣe sílẹ̀ kọ̀ọ̀kan? Bàbá ẹ bá ọ̀rọ̀ kọ́kọ́rọ́. Iṣẹ́ àti sùn ta mọ́jú ni o dẹ̀ complain. Nǹkan tí mo ń béèrè ni pé ilé ìrọ̀lọ́ ti ṣe òru bẹ́ẹ̀. Ṣé lẹ́nu ọ̀sẹ̀ mẹ́ta tí mi ò fi wá yìí náà ni? Mo ti di àtúbí. Mo ti fẹ́ rí mi fún Jésù. Àtúbí? Àtúbí? Sera, ọ̀rẹ́ mi níbi iṣẹ́ wa ló gbé mi lọ sí jọ́ọ̀jù wọn. Nígbà tó dé ẹ̀wọ̀n àsùntàn, wọ́n ní pé àwọn tó bá fẹ́ fi ayé wọn fún Jésù kí wọ́n yọwọ́. Mo dẹ̀ yọwọ́ mi. Wọ́n dẹ̀ gbàdúrà fún wa. Láti ọ̀sẹ̀ kẹta tí mo ti gbé ìgbésẹ̀ yìí, nígbà ayé mi ti yí padà. Ṣùgbọ́n mo pé ìwọ náà ló máa ń sọ wípé ìgbéyàwó jọ́ọ̀jì ló fẹ́ ká ṣe. Mo dẹ̀ kúkú wá wò pé ádá ká lè ṣe ìgbéyàwó wa nínú ilé ìjọsìn yìí. Jọ́ọ̀jì wo gan ni? Living World Evangelical Mission ni. World Evangelical Mission. Àwọn mushroom churches. Àwọn church tí ò lẹ́sẹ̀ lẹ̀. Àwọn one room apartment gospel churches. Wúmují kó jẹ́ wàhálà fún mi pé òdi àtúnbí. Ìyẹn kọ́ ni problem mi. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni àwọn arábìnrin bí wọ́n ṣe máa ń sórí bíbélì kodò tó máa ń gba ìrìn mẹ́sìn.
le ju kokoko bi ejo oju en to fo se iye ko ni mi o le gba to ba le wa mo pe bila won na ti di ko lara won wa wa lati o niyan na sugbon ko le ya mi lenu to ba je pe won ti n da oyi e mu pe lawon eko odi o ti o oro na oni kan ni won ko wa o di nko wa bi a se n gbadura ati ba se gbe gba ile wa mi mo Ibi awi wa mi mo ki le tumo re iru bi ko se wa si odo mi nisin ta de jo n gba ti a ti fe ra wa ki ke bi oko ati yawo ara ko ti mo so lo wa won ara bi yen re o emi ati e ti n ba ara wa bo nsin lati odun mefa ko si si asiri kankan tawon laarin ara wo nsin o wa ku osu mefa pe ni ka se gbeyawo just 6 months o wa di pe ka ma gbe igbe aye iwa mimo abi won ti ni ko ma fe mi ni o ti o ki se be o ko le wo omo lo won fe je ko je ka gbe eto gbeyawo wa igba ti won na ba le di atunbi awa mejeji ajijo yera fun ibalopo sebi osu mefa pere ni leyin ta ba fera wa sebi nkan to ba wa lade le se ti n ba wa ko lati di atunbi nko bibeli fi ye wa ninu iwe kointi keji ori kefa ese kerinla wipe ki a ma se fi aidogba dapo mo alaigbagbo èyí ti di aláìgbàgbọ́ àbí mo ti di aláìgbàgbọ́ ṣùgbọ́n tí n bá di àtúndí wàá gbà láti fẹ́ mi well èmi kúnlé ọmọ akínọlá kọ jalè láti tẹ̀lé ìwọ mo jí lọ sí chọ́ọ̀chì Oji, tí o bá yìí nífẹ̀ẹ́ mi, máa fẹ́ kó gbàgbé nkankan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àtúnbí. Ṣùgbọ́n bá àtúnbí bá ti wá kó sí ẹlẹ́mí, chọ́ọ̀chì rẹ̀ kúnlẹ̀ rẹ̀ ewu ló máa mú. Ó wà lọ́wọ́ ẹ̀. Mo lè fẹ́ kó rántí dé oṣù mẹ́fà péré ní ọjọ́ ìgbéyàwó wa kù. Ṣé kúnlẹ̀ rẹ̀ tàbí Jésù? Ìyanu gan ni eléyìí sista mo jí ṣe ẹ gbọ́dọ̀ ṣe ṣe nǹkan báyìí. Nǹkan ti rọrùn nìyẹn ẹ̀yin náà ẹ ò ní lọ sí ọ̀dọ̀ wọn mọ́ gbogbo nǹkan sì parí síbẹ̀ ọlọ́run sì wá fún rẹ̀ fún yín ní ọkọ tiyín tí ò máa gbé yín gẹ̀gẹ̀ bí ẹyin ẹni tí ẹ ò jọ máa ṣe ìfẹ́ olúwa. Pásítọ̀ ká ní pé wọn ò gbé ṣe sọ́yẹn ìbá dá o ṣẹ́rìṣà mo fẹ́ràn kúnlé gan ọkùnrin ní gan ò fi kúnlé sílẹ̀ ṣé kò sí nǹkan níta lè ṣe sí ọ̀rọ̀ yìí ni fún àpẹẹrẹ ká wá kúnlé lọ kẹ́dẹ̀ wàá sùn fún kó di àtúbí a sì lè ṣe ìgbéyàwó wa nínú ilé ìjọsìn. A ò lè fẹ́ ní àtúbí tòótọ́ torí ti yín gan-an ló ṣe fàyè ẹ̀ fún Jésù. Nípasẹ̀ àwọn ìrí wa gẹ́gẹ́ bí olùṣọ́àgùntàn irú wọn máa ń díbọ́n ni. Ó dìgbà tẹ bá ń ṣèyàwó tán kí wọ́n tó bẹ̀rẹ̀ ìwà wọn àtijọ́. Sista mo jí ìdánwò ńlá ni kó lè gbé káwájú yín ó ní kí ẹ mú nǹkan nínú òun tàbí Jésù. Nínú ìwé Matthew orí kẹwàá ẹsẹ̀ kẹtàdínlógójì ẹgbọ́n tí Jésù sọ ó ní ẹni tí ó bá fẹ́ bàbá tàbí ìyá ju òun lọ kò yẹ nítòun ẹni tí ó bá fẹ́ ọmọkùnrin tàbí ọmọbìnrin jù mí lọ kò yẹ ní tèmi. Ẹ má ba ẹ̀rí jẹ́ ẹ dúró nínú Jésù kí ẹ sì ní ìgbàgbọ́. Tí Ọlọ́run bá sọ wípé kúnlé ni ọkọ yín ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀.
kúnlé agba jésù ẹ tún fọwọ́ yín ṣùgbọ́n tí ọlọ́run bá ní ìpinnu mìíràn fún yín a jẹ́ pé kúnlé lọ pátápátá nìyẹn gẹ́gẹ́ bí ìwé róòmù orí kẹjọ ẹsẹ kejì ní ọgbọ́n ṣe sọ wípé àwa sì mọ̀ pé ohun gbé iṣẹ́ pọ̀ fún rere fún àwọn tí ó fi ọlọ́run ǹjẹ́ àlàyé ni sista mojí. Dàbí ẹni pé ó yé mi sà. Ẹ má wà wọlé rárá o. Tí wọ́n bá wá ẹ sọ pé pásítọ̀ fẹ́ rí wọn. Tọ́ bá sọ̀rọ̀ ìgbéyàwó ẹlẹ́ẹ̀tì ṣe tán sìn. Bíbélì sọ nínú ìwé Amosi orí kẹta ẹsẹ̀ kẹta wípé ǹjẹ́ ẹni méjì lérìn pọ̀ bí kò ṣe pé wọ́n rẹ́. Ọ̀rọ̀ yín yé mi mà. Pásítọ̀ ẹ ṣeun gan sà. Ṣùgbọ́n ní láti máa wá sí odò wa ní òpin ọ̀sẹ̀. Àwọn aláìgbàgbọ́ burú ju gbogbo yẹn lọ. Ẹni rò pé wọn ò ní padà wá, wọ́n ṣàdédé yọ lálẹ́ ọjọ́ kan. Mo ti gbọ́ sà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Mo láìkẹ́ ẹ̀ náà, ó kò jẹ́ pé ìjọ́ọ̀jì aláṣọ́gunfe tó sọ́pàá máa ti ṣe wẹ́ẹ̀dì wa náà ni. Ṣé wọ́n ṣàlékì ti bá ti bá wa ní ká máa jọ́sìn pẹ̀lú wọn ṣá? Mo jí. Ṣé mo ti ṣàlàyé fún ẹbí evangelist Adeniko di dandan ká máa wọ́ṣìpì ní ìjọ́ọ̀jì àwọn? Àbí aṣọ ti yanjú ilé ìtẹ́lẹ̀. Ṣé kárí dájú wa láyé ni? Ṣé ìjọ́ọ̀jì wọn láti máa ṣe? Ní ọ̀dẹ́gbẹ́ ti kú, ṣe ìjọ́ ìtẹ́ mi ní ọdún ẹ̀ka ti gbé ṣe. Ọ̀rọ̀ ó ṣàtúndì náà ló sún mi lọ́rọ̀ ọjọ́ ìṣẹ́ lọ. Òun ló sún mi. Kí ló dé tán ìdàgbà ibú òfin ti bá ti parun? Wọ́n tó bá yẹ kí n dàtúndì mi kò ní rárá. Wọ́n ṣáàpù ti bá ti parun wọ̀ náà. Kí ló dé táwọn ọmọ àtàwọn pásítọ̀ yìí ṣe wáyé fi ràn ìgbéyàwó dé ìmọ́lẹ̀. Kúnlẹ̀ kò ṣùgbọ́n pé mo láìkẹ́ olóògbé ti fi hàn mí lójú àlá pé udi àtúndí àwọn méjèèjì adèjìjọ́ lọ sí chọ́ọ̀chì kan náà. Kí ni o lè ṣeéṣe kí wọ́n lẹ́yìn ìgbéyàwó? Kí ló dé tí o ṣe bẹ́ẹ̀ di àtúndí lọ sí? Ó tún ti bẹ̀rẹ̀ ìgbéyàwó ní méjì lónìí. Ó tún bọ́ bẹ̀rẹ̀ wà láàrọ̀ ó ṣàtúndí ó ṣàtúndí. Èmi náà wọ́n yí bẹ̀rẹ̀ n Mo wòye pé mo fẹ́ràn ẹ̀, ìpinnu tí mo ṣe láti fẹ́ ẹ̀yìn kó rọ̀ rárá o. Mo ṣe ni àwọn pásítọ̀ wá dìdí pè mí. Wọ́n sọ pé kí n má fẹ́ nítorí pé o jẹ́ aláìgbàgbọ́. Mo jẹ́ kí n sọ fún ẹ, tí ìgbà kí ṣe ọ̀rọ̀ ìfẹ́ ni, má ti gbàgbé ẹ̀ tipẹ́tipẹ́. Má jẹ́ ká wulẹ̀ fàkókò ṣòfò lórí ọ̀rọ̀ yìí mọ́. Àti tẹ káàdì, kó sì kò sí ìgbà tó yẹ àti ẹbí ìdílé ìdáṣe ṣùgbọ́n ní ìdílé wọn kàkiri ìjẹ́rìí sọ fún ẹ. Tí wọ́n fẹ́ kí n dàtúndí tó bá tó àkókò ká má kàkiri nìyà wọn. Ọlọ́run fẹ́ kò di àtúndí. Wo ó lè pinnu lẹ́yìn mi. Àkọ́jìjọ lọ sí ọ̀dọ̀ pásítọ̀ wa ni. Ǹjẹ́ màá gbà ṣe lè padà ṣe ìgbéyàwó wa ní chọ́ọ̀chì wa? Káàdì àwa ti tẹ̀kọ́. Gbàgbé nípa ọ̀rọ̀ káàdì. Má tún jẹ́ ká tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wàhálà oníṣàtúndì nù ìṣàtúndì. Wo tí wọ́n yìnbọn pé o fẹ́ yíkan náà padà lórí ọ̀rọ̀ ìgbàlódé yìí bẹ́ẹ̀ lójú ní ṣe pé ó sìn. Bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ sí nífẹ̀ẹ́ rẹ̀ nǹkan tí mo bá fẹ́ òun ní láti bá mi fẹ́. Nǹkan tí mo bẹ̀ fẹ́ òun náà ni pé ní oṣù méjì lè ní a máa ṣègbéyàwó rẹ̀ ní ìtọ́jú mo sì rí ìtẹ́kùkù ńlá kan.
ẹni tí ó jókòó lórí rẹ̀ níwájú ẹni tí ayé àti ọ̀run fò lọ. A kò sì rí àyè fún ọmọ, wọ́n sì rí àwọn ìwé àti àgbà. Wọ́n dúró níwájú ìtẹ́, wọ́n sì rí àwọn ìwé, a sì tún ṣe àwọn ìwé mìíràn tí í ṣe ìwé ìyè. A sì ṣe ìdájọ́ fún àwọn òkú nípasẹ̀ ohun tí a kọ sínú àwọn ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. Tí a bá sì rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a sọ ọ́ sínú adágún iná. Olúwa mi, ìyàwó ọ̀hún tẹ́lẹ̀. Kí ni orúkọ rẹ? Sunday Jude pẹ̀lú orúkọ mi. Ọmọ ọdún mélòó yẹ kí o tó fayé sílẹ̀? Ọmọ ọdún méjìdínlógójì ni sá. Ǹjẹ́ a wàá sì rẹ Jésù Kristì ọmọ Ọlọ́run fún ọ bí? Olúwa mi, ìdílé onígbàgbọ́ ni Abíyẹsí. Bàbá mi ni ìdíjọ ṣe Bábá Church of God. Ìyá mi ni olórí àwọn ẹ̀ṣọ́. Kékeré gan ni a ti gbé mi mo ti ń lọ sílé ìjọsìn. Sunday ni orúkọ àbísọ mi. Orúkọ ìsàmì mi ni Peter. Olúwa mi, gbogbo ọjọ́ ayé mi ṣọ́ọ̀ṣì ni mo ti lù. Ní ìgbà tí mo di custom officer tán, mo fi owó ránṣẹ́ sí ilé Ọlọ́run. Àlùfáà mọ̀ mí, gbogbo ìjọ sì mọ̀ mí. Ǹjẹ́ o gba Jésù Kristì gẹ́gẹ́ bí Olúwa ṣe olùdarí rẹ? Mo rí ìmọ̀ tó jẹ́ mọ́ Olúwa mi. Àní kékeré gan ni mo ti lọ sílé ìjọsìn. Olúwa mi, a ti kọ́ wípé bí o bá fi ẹnu rẹ jọwọ́ Jésù Kristì ní Olúwa, tí o sì gbàgbọ́ ní ọkàn rẹ pé a jí ìdílé kúrò nínú òkú, a ó gbà ọ́ là. Nítorí ẹnu ni a fi ń jẹ́wọ́ sí ìgbàlà, ọkàn ni a fi ń gbàgbọ́ sí òdodo. Olúwa mi, a kò yí orúkọ rẹ̀ nínú ìwé ìyè. Kúrò ní iwájú mi, ìwọ olùṣe búburú, kí o sì máa lọ sí ilé tí ń jó pẹ̀lú sùfúrù. Olúwa mi, Kí ni orúkọ rẹ? Ṣẹ́gun Akọ́wọ́ Láfẹ́nisà. Ọmọ ọdún mélòó ni ọkọ̀ tó kúrò láyé? Ọdún mẹ́rìndínlọ́gbọ̀n ni olúwa mi. Ìyá wàásù eré Jésù Kristì ọmọ Ọlọ́run fún ọ bí? Bẹ́ẹ̀ni sá, a wàásù fún mi. Ǹjẹ́ o gba Jésù gẹ́gẹ́ bí olúwa àti olùgbàlà rẹ? Ní tèmi, èmi gbàgbọ́ pé Ọlọ́run wà. Mo gbàgbọ́ wípé Ọlọ́run dá ayé àti ọ̀run. Ìdí nìyí tí mo fi fi gbogbo ayé mi fún. Ní ilé ìjọsìn tiwa, Ọlọ́run là ń sì kìí ṣe Jésù. À ń gbé ìgbé ayé wà mímọ́, à ń gbàdúrà, a sì ń gbààwẹ̀ lọ́pọ̀lọpọ̀ olúwa mi. À ń fi ọrẹ fún àwọn aláìní. Ìgbékalẹ̀ ìjọ wa ló wà nínú ìwé Àìsáyà orí karùndínláàádọ́ta ẹsẹ̀ kejìlélógún tó sọ wípé ọdún sinmi kí a sì gbàyè náà. Ẹ̀yin òfin ayé, torí èmi ni Olúwa, kò sí ẹlòmíràn olúwa mi. Olúwa mi, a ti kọ́ wípé èyí ni òkúta tí àwọn ọmọ yìí kọ̀ sílẹ̀, tí ó sì wá di pàtàkì igunlé. Nítorí kò sí orúkọ mìíràn ní abẹ́ ọ̀run tí a fi fún ènìyàn tí a fi lè gba ènìyàn là. Olúwa mi, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ nínú ìwé yìí, kò sí orúkọ ṣẹ́gun Akọmọláfẹ́ nínú ìwé yìí. Kò sọ́dọ̀ ní iwájú mi, ìwọ olùṣe búburú, kí o sì máa lọ sí ilé tí ń jó pẹ̀lú sùfúrù. Olúwa mi, Olúwa mi. Kí ni orúkọ tiwọn? Kúnlé mi sá.
kúnlé Akínọlá. Ọmọ ọdún mélòó ni ọdún fi fáyé sílẹ̀? Ọdún mẹ́rìnlélọ́gbọ̀n ni. Ìyá wàásù rẹ̀ Jésù Kristo ọmọ ọlọ́run fún wa bí? Bẹ́ẹ̀ni sá, a wàásù fún mi. Ìyàwó àfẹ́sọ́nà ní wàásù fún mi. Ìjọ gba Jésù Kristo gẹ́gẹ́ bí olúwa tó lu bala rẹ. Nítòótọ́, mo pinnu nínú ọkàn mi láti gba Jésù. Ṣùgbọ́n ọ̀nà tí wọ́n gbà wàásù yẹn fún mi ni kò lójú ọ̀nà tí mi ò fẹ́ràn. Yàtọ̀ sí yẹn, nítorí wà wí pé tí n bá ṣe ìgbéyàwó mi tán, màá wá gba Jésù ni. Olúwa ni a ti kọ́ wípé lónìí bí ìwọ bá gbọ́ owó rẹ̀ ẹ má ṣe sí ọkàn yín ni. Olúwa ni kò sí orúkọ rẹ̀ nínú ìwé ilé. Kúrò ní iwájú mi, ìwo olùṣẹ́ búburú àti oníṣẹ̀ṣẹ̀, kí o sì máa lọ sí iná tí ń jó pẹ̀lú sùfúrù. Sọ̀rọ̀ tún dé yìí sí báyìí. A ní kò gbádùn ẹ̀yẹ, ó kàn ṣe bí ìṣú ẹ̀gbẹ̀ ṣáà ni. Kínní, a ní ìlú tó gbogbo báyìí náà. O ní láti relax, relax kó o fi ṣe láàbí ẹ̀ sára, káàárọ̀ yá gágá. Ṣẹ́rí, ọ̀rọ̀ àlá tí mo láyé. O tún máa bẹ̀rẹ̀ nílẹ̀ o. Ẹ wo ẹjẹ́ ń sọ fún yín ṣé rí. Ọ̀rọ̀ ńlá tí mò ń sọ yìí aláìkú ni. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta gan-an dẹ̀ la kú nínú àlá yẹn. Joseph alálàkàlà, ojú mi kò le, orí kú lójú mi. Ìwọ́n tó máa ṣe gbéyàwó ní oṣù méjì sígbà yìí ló ń sọ̀rọ̀ kú bẹ́ẹ̀ yẹn. Ṣé ìyàn kọ́ lè dìdí kú bẹ́ẹ̀ ṣá? Láì ṣàìsàn, kò sí ìjàmbá mọ́tò. Wàá kọ́dọ̀ fún ṣọlẹ̀ wàá dẹ̀ kú. Ìjọ́ kí n sọ fún ẹ, bàbá mi gan tó jẹ́ pé oṣù mẹ́jọ ló ti fi ṣàìsàn.